dédé wòyí ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọrìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Gbogbo ilé ńkọ́? Ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń lo àsìkò wọn láti wo fọ́nrán kan àti òmíràn tí mo ti gbé sórí afẹ́fẹ́. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Mo lérò pé olúkúlùkù wa ló ti ní àǹfààní láti máa wo àwọn oúnjẹ wo la lè jẹ papọ̀ tó máa fún àgọ́ ara wa ní àǹfààní. Nítorí pé lórí bíi fọ́nrán mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti sọ̀rọ̀ lórí oúnjẹ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn èrè oko. Ní ọ̀sẹ̀ yìí tí ó kọjá, mo ṣàlàyé fún wa àwọn onírúurú oúnjẹ tá a lè rí nínú àgbàdo. Ṣáájú àwọn àsìkò wọ̀nyí, mo ṣàlàyé fún wa àǹfààní tó wà nínú oúnjẹ ní jíjẹ bó ṣe yẹ kí a jẹ àti àléébù tó wà nínú àìjẹ wọ́n. Mo ṣàlàyé fún wa àwọn èrè oko kan àti oúnjẹ tí a lè rí nínú rẹ̀. Lónìí, mo fẹ́ mẹ́nu bà èrè oko mìíràn àti oúnjẹ tí a lè rí nínú rẹ̀. Ìgbàkúgbà tí a bá wo fọ́nrán èyí tí Ọmọrìnsínúọlá gbé sórí afẹ́fẹ́, ẹ jẹ́ ká gbìyànjú láti fi èrò ọkàn wa hàn. Ẹ jẹ́ ká fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn. Ẹ ṣé bí ẹ ṣe ń bá mi ká lọ. Lónìí, ohun tí mo fẹ́ mẹ́nu bà ni èrè. Àwọn mìíràn máa wò pé kí ló tún jẹ́ èrè? Ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń pè ní ẹ̀wà. Ṣùgbọ́n ohun tí à ń pè ní ẹ̀wà yìí kì í ṣe ẹ̀wà gangan là ń pè èrè oko yìí, bí kò ṣe èrè. Nígbà tá a bá wá gbé èrè kaná tá a dáná mọ́ tó jiná, òun ló ń di ẹ̀wà. Lára oúnjẹ tí à ń rí nínú èrè oko tí a mọ̀ sí èrè, òun ni ẹ̀wà wà. Ẹ ṣé. Ẹ káàbọ̀ sí yàrá ọgbọ́n. Lára àwọn orúkọ mìíràn tí Yorùbá tún máa ń pè gẹ́gẹ́ bí àdàpè orúkọ fún ìyàwó ilé láti pe àwọn ọmọ ilé èyí tí wọ́n bá bí lójú ẹ̀ kò jẹ́ pé wọ́n ní orúkọ. Àwọn orúkọ mìíràn tó tún máa ń pè, ìdí àrán, a ní ìdí àrán túmọ̀ sí pé kí ni o, arẹwà ní irú ọmọ bẹ́ẹ̀, ojú sì ẹ̀ sí bèbè. Onírúurú nǹkan wọ̀nyí ni wọ́n máa ń pè. Tí a bá wò á rí pé Yorùbá wọ́n ṣe kí ni o, wọ́n ń kọ́ àwọn ọmọ wọn ní bí a ṣe lè bọlá fún àwọn tí ọlá tọ́ sí. Bó tilẹ̀ jẹ́ pé láyé òde òní, pè mí lórúkọ, pè ọ́ lórúkọ ni. Ṣùgbọ́n àwọn àṣà kan bẹ́nu Yorùbá tí ò yẹ ká fọwọ́ rọ́ dànù. Ó fúnni níyì, ó fúnni ní àpọ́nlé, ó ń fra ilẹ̀ fúnni, ó mú kí ààyè kó gbaya nílé ọkọ rẹ̀. Ẹ ṣeun. Tẹ́ bá ń pera yín lóde òní, èmi ò ní ẹ mọ́ pera yín bẹ́ẹ̀ o. Ọmọrìnsínúọlá, kí ló pọkọ rẹ̀? Màá pè ní my king, my joy. Ẹ jẹ́ mọ́ ronú sí lórúkọ mi bá ti máa tún pè. Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ mo ṣe mẹ́nu bà wípé àwọn tí à ń pè ní ẹ̀wà ó jẹ́ ọ̀kan lára oúnjẹ tí à ń rí nínú èrè. Èrè gangan là ń pè èrè oko náà, kì í ṣe ẹ̀wà. Ṣùgbọ́n nígbà tí a bá ti ṣe tó jiná, òun ló ń di ẹ̀wà. Ẹ jẹ́ kí n tara ṣàṣà láti mẹ́nu bà díẹ̀ nínú àwọn oúnjẹ tí a lè rí nínú èrè. Gẹ́gẹ́ mo ṣe ṣàlàyé síwájú, a lè rí ẹ̀wà. Nígbà tí a bá sa ìdọ̀tí inú èrè, tí a ṣan ìdọ̀tí, a ṣan ara rẹ̀ nù, a máa dà sórí iná. Èyí ni pé a máa gbómi kaná nínú ìkòkò, a máa dáná sí i. Nígbà tó bá jiná, tó ti ń tú lẹ́nu, ìyẹn ló di ẹ̀wà. Oúnjẹ mìíràn tá a tún lè rí nínú èrè, òun ni ọ̀lẹ̀lẹ̀. Nígbà tí a bá fẹ́ ṣe ọ̀lẹ̀lẹ̀, a máa bó èrè, a máa bó èpo ojú rẹ̀ kúrò. Kì í ṣe dandan ká bó èpo rẹ̀, ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ ènìyàn, ohun tí ojú wa rí ó ṣe pàtàkì sí wa lọ́pọ̀lọpọ̀. Èyí tí a bá bó dúdú ojú rẹ̀ kúrò, a máa fani mọ́ra ju èyí tí a kò bó lọ. Ṣùgbọ́n o, èyí tí a kò bó, òun ló ní àǹfààní tó pọ̀ sí àgọ́ ara wa ju èyí tí a bó lọ. Nítorí pé ohun tí a bó kúrò ń bẹ̀, ara àǹfààní tí a nílò nínú àgọ́ ara wa, òun ló wà fún. Tígbà tí a bá ti bó ìdọ̀tí, èyí tí a mọ̀ sí ìdọ̀tí nínú èrè, nígbà tí a bá ti bó kúrò, tí a lọ̀ ọ́, ní ayé àtijọ́ wọ́n á fọwọ́ lọ̀ á kúnná. Àbójẹ pé láyé òde òní, ohun gbogbo ti dé pẹ̀lú ìrọ̀rùn. A lè fi ẹ̀rọ lọ̀, a lè fi ohun tí ẹ̀ ń pè ní blender. Onírúurú ọ̀nà ló ti wà láti lọ̀, láti sọ di ohun tí a máa wá pè ní ọ̀lẹ̀lẹ̀.
nígbà tá a bá ti lọ tó kúnná pẹ̀lú ata a máa fi iyọ̀ sí àfonírúurú nǹkan sí, a lè fẹ́ já sí, a lè fẹ́ rán sí, àwọn ká tó fẹ́yìn sí, ohunkóhun tó bá wọ oníkúlùkù tó bá fẹ́ fi sí. Ohun tí mo sáfẹ́ ká mọ̀ ni pé a lè rí ọ̀lẹ̀lẹ̀ nínú èrè oko tí a mọ̀ sí èrè, èyí tẹ́ ń pè ní ẹ̀wà, ṣùgbọ́n mo ti jẹ́ kó yé wa pé nígbà tá a bá sè tó jiná òun ló di ẹ̀wà. Ọ̀lẹ̀lẹ̀ yìí a lè fi jẹ ẹ̀kọ tútù. Mo ṣàlàyé bí ẹ̀kọ ṣe lè jẹ́ tútù fún wa nígbà tán bá ro àgbàdo tán ti lọ̀ gẹ́gẹ́ bí ògì, tán bá rò tó jiná tó le tán jẹ́ kó tútù, ó di ẹ̀kọ jíjẹ. A lè jẹ ẹ̀kọ pẹ̀lú ọ̀lẹ̀lẹ̀. Oúnjẹ mìíràn tá tún lè rí nínú èrè òun ni èkuru. Èkuru yìí náà dàbí ọ̀lẹ̀lẹ̀, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé nígbà tá a bá fẹ́ ṣe èkuru a máa pò ó, a máa rò ó ju ti ọ̀lẹ̀lẹ̀ lọ. Yàtọ̀ sí èyí, a kò ní lo ata mọ́. Nígbà tí a bá ti ṣe èkuru tó jiná tán la ṣe máa dín ata tí a máa fi jẹ. Mi ò ní ṣàlàyé púpọ̀ lórí gbogbo bá ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí, nítorí pé ẹnikẹ́ni tó bá fẹ́ kọ́ nípa bí a ṣe lè ṣe irú àwọn oúnjẹ wọ̀nyí, mò ń retí kírú ẹni bẹ́ẹ̀ ṣe kí ni o, kó tẹ̀ mí láago, kó jẹ́ kó yé mi pé mo fẹ́ mọ̀ ò bí a bá la ṣe lè ṣe èkuru. Mo ṣetán láti kọ́rú ẹni bẹ́ẹ̀ yálà lórí afẹ́fẹ́ tàbí ní kojúkojú. Èkuru ó tún jẹ́ ọ̀kan nínú oúnjẹ tí a lè rí nínú èrè. Oúnjẹ mìíràn tá tún lè rí nínú èrè òun ni àdàlú. Mo jẹ́ kó yé wa nígbà tí mò ń sọ̀rọ̀ lórí àgbàdo, a lè ṣe àgbàdo àti èrè papọ̀, ìyẹn á di àdàlú. Oúnjẹ mìíràn tí a tún lè rí nínú èrè òun ni ọbẹ̀ tí a ń pè ní gbẹ̀gìrì. Gbẹ̀gìrì, èrè la fi ń ṣe gbẹ̀gìrì. Nígbà tí a bá fẹ́ jẹ àmàlà, a lè lo ọbẹ̀ gbẹ̀gìrì láti jẹ. Nígbàkúgbà tí ẹ bá wo fọ́nrán yìí, mo fẹ́ ká gbìyànjú ká fi ṣọwọ́ sí ẹlòmíràn, pàápàá jùlọ tá a bá rí ẹnikẹ́ni tí kò mọ̀ tó lórí àwọn oúnjẹ tí a lè rí nínú àwọn èrè oko wọ̀nyí. Ẹ jẹ́ ká fi tó wọn létí àwọn bí a ṣe lè rí oúnjẹ wọ̀nyí nínú àwọn èrè oko kan tàbí òmíràn. Pàápàá jùlọ mo fẹ́ ẹnikẹ́ni tí ó bá jẹ́ wípé ó nínú dídùn láti kọ́ nípa bí a ṣe ń ṣètò àwọn oúnjẹ wọ̀nyí láti fi tó mi létí. Inú mi á dùn láti kọ́ wa bí a ṣe lè ṣe oúnjẹ. Tí àyè rẹ̀ bá sì yọ sílẹ̀, mo lè gbìyànjú láti lo àwọn fọ́nrán kan láti ṣàlàyé àwọn oúnjẹ wọ̀nyí bí a ṣe lè ṣe wọ́n tí yóò sì jẹ́ jíjẹ. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń tẹ́tí gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di o, ojú tí ẹ fi ń wò mí kò ní fọ́. Ẹ ṣé, mo mọ rírì yín. Ìgbàkúgbà tẹ́ bá wò ó, ẹ gbìyànjú láti fi èrò ọkàn yín hàn. Àwọn oúnjẹ wo la tún lè rí nínú àwọn èrè oko tí mo mẹ́nubà ṣùgbọ́n tí n kò sọ wọ́n jáde? Ẹ jẹ́ ká fi tó mi létí. Àwọn ìbéèrè wo la ní lórí àwọn nǹkan wọ̀nyí? Ẹ jẹ́ kí n mọ̀. Títí a ó tún fi pàdé ní yàrá yìí láti tún mẹ́nubà onírúurú àwọn nǹkan mìíràn tí a lè gbé yẹ̀wò lórí afẹ́fẹ́. Ẹ gbìyànjú láti jẹun. Ẹ jẹ oúnjẹ tí ó dára fún àgọ́ ara yín. Ẹ má rojú pé báwo ni mo ti fẹ́ ṣe, gbà wo ni mo fẹ́ ṣe tán. Òròjú òun ni bàbá ọ̀lẹ. Nígbà tí èèyàn bá sì lẹ̀ tó tún wá lẹ̀ sí ohun tó yẹ kó fi tọ́jú ara rẹ̀, kò ń ṣe nǹkan tó tọ́. Nítorí náà ẹ jẹun kí ẹ sì wà ní ìlera pípé.